ìbà ìbà olódùmarè. Mo ṣèbà olódùmarè ọba lápá kábíkábí onìkan gbémọ rẹ̀ níjà. Àrèrò àlá ọba tó ń ṣohun gbogbo ní tìyanu ẹ̀rù jẹ̀jẹ̀. Alábẹ́nú à ń ṣáṣí òkè pààrà tí màá ń sọ lọ́rọ̀ dídìdìrìn. Ọba tó ga fíofío tí ọ̀la fi wé. Ọ̀fọ̀run ṣèbùgbé ọ̀fìlẹ̀ ayé ṣàpótí tìṣẹ̀. Òun lọ́ba tó fìdí ayé kalẹ̀ sórí omi kà tí ó sì lè yí rárá. Arúgbó ọjọ́ àdàgbàmọ́ tẹ̀pá àdàgbàmọ́ lo gíláàsì. Bàbá mi elétí ọ̀fẹ́. Mo ṣèbà olódùmarè lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn olódùmarè o kò sẹ́lòmí o, olódùmarè náà ń lọ́ba tó tún kù. Kìkì wá jẹ́ ohun pàtàkì àkọ́kọ́ fọ́mọ ilẹ̀ òtù. Ilẹ̀ Káàárọ̀ Àjíbí ni mò ń sọ. Òun ló máwọn àgbà wípé bàbá ti ríra ẹni ti pẹ́. Ẹkú àti làákìra ẹni. Ẹni bá ṣìkọ̀ tí òkè ní kulé. Òun náà ti pàdánù káàbọ̀ kọ̀ọ̀kan mọ́ ni. Gẹ́gẹ́ bí ọmọ bíbí ọmọ ọkọ ilẹ̀ Káàárọ̀ Àjíbí. Èmi àdìtú ọ̀rọ̀ olódùmarè ń kí gbogbo ẹni tó ní ojú àtẹ̀tí tẹ́ fi ń gbọ́ mi lásìkò yìí pé ẹ kú ọjọ́ òní o. Ojú wa àtẹ̀mí wa tó rọ́jọ́ òní ìyọ́tún rí tọ̀la ṣàlàáfíà mọ́ bá yín lọ́dẹ̀ yìí. Baálé léyìí ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́. Ìyálé léyìí o ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́. Gbogbo ẹ̀yin ọmọ gbéné ṣinú léyìí ẹ̀yin náà ẹ káàárọ̀ o ẹ káàsán ẹ káalẹ́ o. Gbogbo ibi tí kíkì mi bá ti bá gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àtàsìkò tẹ́ bá wà lápá ibi tẹ́ wà ń bẹ̀rùn. Mo wá ṣèbà gbogbo ẹ̀yin àgbàlagbà pátápátá lọ́kùnrin lóbìnrin lónílé àtàlejò. Mo ṣèbà gbogbo ẹ̀yin tó láyé pátápátá. Ìbẹ̀yin onígbàgbọ́ òdodo ìbá mùsùlùmí òdodo. Mo wá ṣèbà gbogbo ẹ̀yin ẹlẹ́sìn wa nílẹ̀ òtù pátápátá jákèjádò gbogbo àgbáyé. Ilẹ̀ òtù o ilẹ̀ Odùduwà ilẹ̀ tí ń ṣàn fún wàrà tí ń ṣàn fún oyin. Ilẹ̀ tó lódùmarè ọba dá tó sì dá nǹkan dáadáa sórí ilẹ̀ náà. Olódùmarè ọba wá ní ẹ mọ́ gbáyùn lórí ilẹ̀ tèmi olódùmarè dá fún yín. Ọ̀dàgì ọ̀dọ́pẹ̀ ọ̀dà ewéko ọ̀dẹ̀janubú ọ̀dẹ̀ranko sínú igbó. Ìwọ wá ṣọlẹ̀ Odùduwà. Olódùmarè ọba wá ṣọ́dilẹ̀ tí ń ṣàn fún wàrà. Àwa èèyàn sì ń gbáyùn lórí ilẹ̀ náà. Èmi àdìtú ọ̀rọ̀ olódùmarè mo wá dé o. Mo dé gẹ́gẹ́ bí ìṣe mi. Wọ́n ní bí ọba nídìí obìnrin èdèdè jẹ́ kúmólú o. Àfẹ̀yí tí ọba sanwó kọ. Tó jọ́ mẹ́ta kan tí mo ti ń gbìyànjú láti bẹ̀rẹ̀ ètò gbáǹkọ́gbì yìí tá ń pè ní sọ ojú abẹ Níkòó. Lábẹ́ rẹ̀ náà láti rí ètò lábẹ́ òrùlé ayé. Ẹ jẹ́ á padà sórísun wa. Wọ́n ní bí wájú ọba ṣe lọ ẹ̀yin ó ṣe padà sí i. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ sọ pé bọ́mọdé bá ṣubú àwo wájú ni o. Bàgbàlagbà bá ṣubú a sì wẹ̀yìn wò. Ọ̀rọ̀ yìí kan gbogbo ọba wa pátápátá nílẹ̀ Yorùbá ilẹ̀ Káàárọ̀ Àjíbí. Ọ̀rọ̀ òmìnira wa orílẹ̀-èdè wa tá a fẹ́ gbà níbo gan ni orísun wa. Kí gan ló ń ṣèdíwọ́ fún òmìnira wa. Àwọn kan dáwó gan níbẹ̀ nínú ìrẹsì wa. Ọ̀rọ̀ lórí Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ọ̀rọ̀ lórí Ọ̀yọ́túnjí village àti irúkú tó pa àwọn tó lódùmarè ọba fi ṣolórí nílùú tá ń pè ní Ọ̀yọ́túnjí. Ẹ jẹ́ ń ṣẹnu dédé síbí báyìí ná. Ìfáàrà lélẹ́yìí. Mo ń lọ mò ń padà bọ̀ láìpẹ́. Ẹ dákun ẹ dúró sórí ìkànnì yìí. Àdìtú ọ̀rọ̀ olódùmarè. YouTube channel mi ni Àdìtú ọ̀rọ̀ TV. Ẹ lọ subscribe sí YouTube channel mi. Bẹ́ẹ̀ bá ti ń fi sí TikTok wọ́n máa fi sí YouTube channel wọ́n sì tún máa fi sórí Facebook tó ń jẹ́ Àdìtú ọ̀rọ̀ olódùmarè. Ẹ follow page mi kẹ́ ẹ lè máa rí gbogbo fọ́nrán tí n bá ti ń fi síta lẹ́yẹ ọ̀ṣọ́kà. Tòró ojoojúmọ́ ni wọ́n máa gbé ètò jáde lórí àwọn nǹkan tí mo kà á lẹ̀ yìí. Mo ti dé o mo ń lọ mo ń bọ̀. Ẹ ń bá ní kémi àdìtú ọ̀rọ̀ olódùmarè lọ kí n má padà wá. Wọ́n wá dé wọn ò ní dé bónítọ̀ ńlá ṣèdùmarè. Ojú tẹ́ fi ń wò mí àwọn dókítà ò ní ṣèbú ọ̀ràn lórí ojú yín. Kátàráìtì gílákómà àtoríṣiríṣi àwọn nǹkan tí múni lójú tí ń gbojú lọ́wọ́ ẹni kò ní bá yín já o. Èyí tí tẹ́ ṣe fi ń gbọ́ mi yìí eardrum yín ò ní fàyà láṣẹ Èdùmàrè. Ẹ ṣé mo dúpẹ́.